tọkọtaya ní sisi kọdiri ṣe ene pato pato pati di fíìmù yẹn kí a bá rí fúnmi àwọn ẹlẹwà gbogbo eré fúnmi àwọn ẹlẹwà ṣe ní fíìmù tọkọtaya ìtì fúnmi àwọn ẹlẹwà wà kan èyí tí dà ṣáà wà ní. Ẹ máa darí bá rẹ ẹgbẹ́ bá rẹ yìí ṣe. Kẹ́ bá ní ṣe wo mo lọ rí bó. Ẹ kí yẹn wà. Lúfi ẹlẹ́ bá ti sọ ó pọ̀. Ó pọ̀ làkó wa mo ná. Ìwé náà mo máa ń láìkì rẹ̀ kọ́kọ́ mi bá ti fẹ́ fún mi ń gbé. Ṣé ìbájọ́ ti wáyé? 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 Ó máa ń dùn nínú bí kìíní. Ìyàwó yín yà wèrè gan. Ìbàrẹ̀ ajá wèrè. Ẹ wá ń béèrè. Sẹ́ni bó ṣe wà yìí? Owó ẹ̀kọ́ la ní báyìí, owó ẹ̀kọ́. Ẹ̀kọ́ wa. Ẹ̀kọ́. Ìwé lẹ́fẹ̀ẹ́ rà. Onídọ́bì yẹn. Alárakà. Ẹ̀yin náà máa ń ṣe. Ẹ máa padà wá o.